ban si oro mi yan fi tvc marika be di den send yan e kon on instagram e ma ti live oro mi yan fi tvc e send e mari ko je oro mi yan oro oro my words are genuine my words are clear eh eh o ko je oro mi yan emi je mo fe oro mi o yan ni eni kan so kini kan fun mi nipa honorable pepe yi yes elite senator bayo shinowo nkan to so nipa awon yin won ri gba o de da ki opo eyan keko nbe o se sa mo pe june 12 lo orisi se ajijangbara eni to nsa kiri eni ti o sunle eni to ngba koro nitori pe ijoba ologun la pe kolo ma muru e wale yi mo o nitori pe ijoba wara wa ibire lo mu wa lo nigba ti awon ti won mu okunrin yi si atimole won ni okunrin yi ma nso fun awon to sunmo agaga won to sunmo ba se pe gbogbo aye to n lo ko to di pe ohun wa lati mole yen e gbo mi doyin gbogbo aye to n lo ko to di pe ohun wa lati mole yen ko to eyi to n lo leyin ati mole yen ko ti yi o wa salaye pe koda gan ohun to n sadura fun eni to je ko ohun de ati mole ki lo fa to fi sadura fe je ko ohun de ati mole se mo pe ijoba ologun gbogbo to ba je pe progressive abi awon to je pe pro democracy yin fe joba awara wa se gbogbo won opo nu won lo lo ewun mi lo ni ka kalgari ya ni fawe mi orisi se opo eyan be oniroyin alon se mi ti bere se ro doyi ani se to sikuru of blessed memory bayo shinowo ko wan so pe ngba to n lo si ewon yen o ti awon wese ton fi sewon e pe ngba ye lohun se wa gba islam n to mu ko menti eniyan o oni ngba ye lohun se wa mo bi a so jaye lawon lo tele yen sa ṣùgbọ́n ibi tó ti pàdé imọ́ nìyẹn tábà àwọn àfáà ṣe máa ń sọ o ibi tó ti pàdé ìgbàgbọ́ yẹn ó nínú ẹ̀wọ̀n ni ṣé mo kí ọ̀pọ̀ èèyàn náà ló gba jésù nínú ẹ̀wọ̀n ṣá tó túmọ̀ sí pé ó ṣeé ṣe pé tí ò bá lọ síbẹ̀ yẹn kó má pàdé ẹ̀mí mímọ́ tí ó fọwọ́ tọ̀ tí sẹ́nẹ́tọ̀ báyọ̀ òṣínáwọ̀ ni mo sọ mọ́kàn yọ ń bẹ̀ ni o pé káwa náà ṣe rí ipò tí a wà báyìí tó le tó tí a fẹ́ tínú wa ọdún nǹkan kan máa ń bẹ ń bẹ̀ tọ́lọ́run fẹ́ kárí ṣáàrí ṣàmúlò ọmọbìnrin kan wà tó ń jẹ́ Ofiong Edem ọmọ Akwa Ibom ni Ofiong Edem tó bá fi tẹ Ofiong Edem yẹn tó bá fi tẹ bí abiko tẹ bí Ofiong _ Edem _ Official ó máa já síbì kan ṣùgbọ́n má tiẹ̀ ló bẹ̀ jẹ́ kí n kò ṣàlàyé nǹkan fún ẹ nípa ayé Ofiong Edem mà pẹ́ tí ìmẹ́ni tó jẹ́ ẹ ṣáà máa tẹ̀lé mi ẹ̀ tẹ́ ń tẹ̀lé mi ẹ̀ fọ́lù mi lórí Instagram bẹ́ẹ̀ o ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín tẹ́ ẹ bá kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ayé náà kú mẹ́ntẹ́ ní fàájì 1.5 FM làwà balẹ̀láyọ̀ tọjọ́ Wednesday lẹ̀ ń gbọ́hún ọmọbìnrin yìí tí mò ń sọ yìí lọ́mọ ọdún mẹ́rìnlá 14 ẹ̀rìnlá ló ti lóyún ọmọ ọdún mẹ́rìnlá ló ti lóyún ó wá bímọ ní ọmọ ọdún 15 ayé pàtì wọ́n bú wọ́n sọ̀rọ̀ sí wọ́n lá ayé ẹ̀ ti bàjẹ́ ọmọ òfò ẹjẹ́ ká di nǹkan kan mú o èmi ò sọ wípé ó ti tó lóyún ó yẹ kó lóyún lọ́mọ ọdún 14 o èmi ò sọ pé ọmọ ọdún 15 lè bímọ náà ìyẹn kọ́ ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ àbí ó wà ní ọ̀dọ̀ yín ẹ̀yin náà mọ iye kankan tó rí bẹ́ẹ̀ fún ẹ ti sọ̀rọ̀ ẹ bàjẹ́ ẹ ti ní kò lè jẹ́ èèyàn mọ́ ẹ ti lópin ayé ti dé fún nítorí wípé ó ṣàṣemáṣe ó ti ṣubú kò lè dìde mọ́ àbí ẹrù ẹ ti dànù gbogbo ẹ ti dà ó ti tán kò lè ṣe wedding tó fáìn mọ́ àbí irú ọmọ wo ló fẹ́ fi dànù fẹ́ bá a tọ́ wọ́n tì í gẹ̀gẹ̀gẹ̀ ó dọ̀dọ̀ yá àgbà ń bọ̀ lóyìn. ó wá bẹ̀rẹ̀ sí ní gbá tí rútẹ nísìnyí ó ń gba lórí dining table ìyá àgbà ló gba ó tọ ǹjẹ́ ẹ mọ̀ pé ní tàà ń sọ Ofiong Edem yìí ó ti dàgbà báyìí o ọmọ tó bí ń gbà náà ti wà bí ọmọ ọdún 12-19 báyìí ẹni tàà ń sọ òun ni ẹni àkọ́kọ́ tó mọ tébù tẹ́nísì gbájú lórílẹ̀‐èdè nàìjíríà ó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ́mọ ọdún 15 Ofiong Edem ó ń gbá tébù tẹ́nísì yẹn ní orílẹ̀‐èdè spain yẹn ní ìlú madrid gangan ṣẹwárí o wọn wá ń gbé káàkiri báyìí gẹ́gẹ́ bí ẹni tí ẹni tó máa ṣe ìwúrí fún àwọn ọmọ obìnrin láti mọ ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀ bá a ṣe ń sọ pé má ṣe ọlọ́run má jà lúrú ẹ̀ mọ́ ṣé irú ẹ̀ ò tún wá mọ́ ni ẹ jẹ́ ká máa dúró lórí pé tó bá ṣẹlẹ̀ níbo ló kàn bí Ofiong Edem bó ṣe ṣubú yìí ó tún wá dìde
o salaye ori oni ohun ronu pe pipokun so o ṣugbọn nigba to hun ti bimo ton bayi lo wa ya ohun ni nkan to hun le duro mu laye ipo ti wo na wa to wo to bend leni gbianju ti wo na blend mo be gba bo mi bo se bend yen o fun eni gba bi ma gba be ni ma ba ku ma ba lo iwo na dide ko wa ona ti eni o ti sele emo ye to lomo to lomo mo ko lomo mo je kini kan awon te ko lomo se won di professor to ba ti sele e je ka kun oni tohun lowo e mo pe obirin won le ma ni okan lati ma gbe gbogbo wahala ohun lo di pe elomi pokun so elomu mu mu kumu o para e to ba se wi pe ofin gede mu ti para e njo ni njo le debi to de bayi eko tabi imo ti o duro mo to fi di pe o gbe oyin lomo odun merin la to fi bimo lomo odun meedogun e wa woru eko ati imo ti omo to bi ti mo nso yi to ma ti ni to ma ti gba nkan te no ba fe so me ti mo ba le ka ti mo ba si le ka ma dara lohun leyin eto oro miyan o r o m i y a n e ko follow e ka ma ba bo re ore